àṣálẹ́ o arákùnrin àti arábìnrin jákèjádò àgbáyé. Once again, I say good evening. Lẹ́ẹ̀kan sí i mo wí pé ẹ kú ìrọ̀lẹ́. I'm Wale Olagunju, the presiding prophet of Divine City of God Chapel Ministry Wálé of Fosoro, Ọlágúnjú ní Shasha, Oyo State, Ibadan, alákòóso Nigeria. ilé iṣẹ́ ìránṣẹ́ Seed of God ti bẹ ní Ṣáṣá nìbàdàn. Once again, I say good evening, Lẹ́ẹ̀kan sí everybody. mo ní ẹ kú ìrọ̀lẹ́ o. The topic tonight, Àkòrí ọ̀rọ̀ ti the àṣálẹ́ yìí. damnation of prosperity without holiness. Ìgbé tó ń bẹ nínú ọ̀rọ̀ láìsí ìwà The mímọ́. damnation of prosperity without holiness. Ìgbé tó wà nínú ọ̀rọ̀ láìsí ìwà mímọ́. And we are going to take our text from the book of Hebrews, chapter 12, verse 14. A ó mú ẹsẹ̀ wúrà wá látinú ìwé Hébérù orí ìkẹrìnlá. 12, 14. Orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrìnlá rẹ̀. And then we will go straight to Matthew chapter 6, verse 13. A wá lọ sí Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀. Then 1 Timothy chapter 6, verse 6 to 12. Tímótíù kẹ́ni orí ìkẹfà ẹsẹ̀ ìkẹfà sí ìkejìlá. Then it reads us. Ó kà wí pé It is in the divine plan of God. It is in the divine plan of ó God wà nínú ètò Ọlọ́run látòkè wá for his children to prosper fún àwọn ọmọ rẹ̀ láti ṣe rere and be in good kí health. wọ́n sì wà ní àlàáfíà pípé. And that's prosperity. Ìṣe rere nìyẹn. The scripture is loaded Ọ̀rọ̀ Ọlọ́run ó kún with the promises of God pẹ̀lú àwọn ìlérí Ọlọ́run to make us prosper in all our ways. láti mú ká ṣe rere ní gbogbo ọ̀nà wa. Let's bow down our head as we pray. Eré ká tẹ Tonight. orí wa bá ṣe ń gbàdúrà. Immortal God, the all-Lord Father, Ọlọ́run àìkú Ọlọ́run bàbá wa. the beginning and the end, whose name is Jehovah. Ìbẹ̀rẹ̀ àti ohun gbogbo tí orúkọ rẹ̀ jẹ́ Jèhófà. We praise your holy name this night. Àyìn orúkọ yín ní àṣálẹ́ Thank you yìí. for your love over our people. Àdúpẹ́ fún àlàáfíà yín nínú ayé àwọn Thank èèyàn you yín. for sparing our life, Àdúpẹ́ pé ẹ mú ayé wa wà even in time like ní this. irú àkókò bí èyí Thank gan. you for your Àdúpẹ́ protection fún ààbò yín over our family. lórí ẹbí wa. Thank you for feeding us. Àdúpẹ́ fún pé ẹ ń bọ́ wa. Thank you this far. Àdúpẹ́ fún gbogbo Glory be eléyìí. to your holy name in the name Ògo of ni fún Jesus. orúkọ yín lórúkọ Jésù Glory Kristi. be to your holy name in the Ògo ni mighty fún name of orúkọ yín ní Jesus. orúkọ Jésù Father Kristi. God Almighty, Bàbá wa we lágbára. are going À now. ń lọ báyìí. We pray Àgbàdúrà. that you go with us. Bí ẹ ó bá wa lọ. Let your presence go with Ẹ lè us. wà láàyè bá wa lọ. In the mighty name of Lórúkọ Jesus. Jésù Kristi. Thank you sincerely, Àdúpẹ́ Father, olóòótọ́. for in Jesus' mighty name we pray. Nítorí tí orú ní orúkọ Jésù Kristi ńlá rẹ̀ ní And the àgbàdúrà. topic is the damnation of prosperity without holiness. Àkòrí ọ̀rọ̀ náà ní ègbé tó wà nínú ọ̀rọ̀ láì sí ìwà The mímọ́. damnation of prosperity without righteousness. Ègbé tí ń bẹ nínú ọ̀rọ̀ láì sí ìwà mímọ́. That John chapter 1 verse 3 says, Jòhánù kẹta orí ìkíní ẹsẹ̀ ìkẹta rẹ̀ wípé Beloved, àyànfẹ́ I wish above all things èmi ń fẹ́ ju ohun gbogbo lọ that thou mayest prosper pé kí ẹ̀yin kí ó ṣe rere and be in good kí health, ẹ sì wà ní àlàáfíà pípé. even as the soul prospereth. Àní bí ọkàn yín gan náà ti ń ṣe rere. You will discover that Ẹ rí i pé our Heavenly Father, bàbá wa ọ̀run He loves us. ó fẹ́ wa. When you talk about good health, Nígbà tá a bá sọ ní ti it's àlàáfíà, part of the prosperity we ara are talking about. ìṣerere tí à ń sọ ni o. But I want to talk about the damnation now. Máa fẹ́ sọ nípa ìgbé tó wà ń bẹ̀. With some believers today, Àwọn onígbàgbọ́ kan with lónìí, the so-called believers, àwọn tí wọ́n pera wọn ní onígbàgbọ́, prosperity, ìṣerere, deliverance, àìtúsílẹ̀, healing, ìwòsàn, material blessing, àwọn àbòkún which ọrọ̀ are ayédè temporal, tó wà fún ìgbà have díẹ̀. become number one thing Ó ti di ohun tó ṣe pàtàkì In their lives. nínú ayé wọn. in their life. Nínú ayé wọn. Why holiness, righteousness, priority of life? Nígbà tí ìwà mímọ́ àti òdodo tó jẹ́ pé ló ga jù Purity of life. àti mímọ́ nínú ayé rẹ̀. Christian living have become the last thing in their prayers. Ìgbé ayé onígbàgbọ́ ó wá ti di ohun tó ń kàn nínú ọ̀rọ̀ ayé wọn. Matthew chapter 6 verse 33. Mátíù orí ìkẹfà ẹsẹ̀ But ìkẹtàlélọ́gbọ̀n. seek ye first the kingdom of Almighty Ṣùgbọ́n God tètè máa wá ìjọba Ọlọ́run náà and his righteousness, àti òdodo rẹ̀. and all these things shall be added unto you. Gbogbo nǹkan wọ̀nyí lẹ́ ó sì fi kún un fún Look at what the yín. Bible says. Ẹ wo ohun tí Bíbélì sọ. All these things. Ó ní gbogbo nǹkan It doesn't say one wọ̀nyí. thing. Kò sọ pé It ẹyọ doesn't kan. say two Kò things. sọ pé It méjì. doesn't say 3, Kò 4, sọ pé 5, 6, mẹ́ta, 7. mẹ́rin, But all márùn-ún. these things Ṣùgbọ́n gbogbo nǹkan shall be added unto you. la ó fi kún un fún yín. The added, the added now. Àwọn tó fi kún báyìí. These things are the things people are
after today. Àwọn nǹkan tó ó lòun ó fi kún wọ̀nyé ó ní àwọn tí àwọn ènìyàn ń lé káàkiri lóde Bringing out the weightier matters tí wọ́n fi nǹkan tó ń gbé wọn jù lọ sílẹ̀. of the law, which are judgment, Tó ń bẹ nínú òfin tó jẹ́ pé òun gan ni ìdájọ́ tó lé lórí. mercy and faith, Àánú àti ìgbàgbọ́ which they ought to have sought. ní tó yẹ kí wọn tí wọn ìbá ti wá. Matthew chapter 23 verse 23 says so. Mátíù orí ìkẹtàlélógún ẹsẹ̀ ìkẹtàlélógún ló wí bẹ́ẹ̀. They put the cart before the horse, Wọ́n ti fi kẹ̀kẹ́ síwájú ẹṣin. which is simply mean they are going nowhere. Èyí tó túmọ̀ sí pé wọn ò lọ sí ibì kankan, wọn ò ní I'm talking kílè. about the pseudo-anointed bishop of our nation now. Mò ń sọ nípa àwọn nǹkan tó ti ṣubú lu orílẹ̀-èdè wa bẹ̀ wáyé o. I'm talking about the pseudo-anointed bishop of our nation. Àwọn tí ń pera wọn ní bíṣọ̀bù àgbà nínú orílẹ̀-èdè They wa. put the cart before the horse Wọ́n ti now. wá fi kẹ̀kẹ́, wọ́n ti fi síwájú ẹṣin. They fragment prosperity. Wọ́n ti mú àwọn wọ́n ti gbé àwọn ọ̀rọ̀ wọ̀nyí wọ́n ti gbé lé òdiwọ̀n. Let me tell you, believers, if you want to go to heaven, Kí n sọ fún yín o, ẹ̀yin onígbàgbọ́ bẹ́ẹ̀ fẹ́ lọ sọ́run. do not be deceived. Kí a má ṣe tàn yín jẹ. God is not mocked. A ò lè fi Ọlọ́run ṣe ẹlẹ́yà. Galatians chapter 6, Gálátíà orí ìkẹfà. verse 7, 8. Ẹsẹ̀ ìkẹfà àti ìkeje ló So, sọ bẹ́ẹ̀ kẹjọ. KJ. Ẹsẹ̀ ìkeje àti ìkeje ló sọ bẹ́ẹ̀. Let me tell you one Kí thing. n sọ nǹkan fún wa o. The population of those preaching prosperity may be greater than the population of those acclaiming holiness. Làwọn tí wọ́n ń wàásù ọ̀rọ̀ wọ̀nyí wọ́n lè pọ̀ ju àwọn tó ń wàásù ìwà mímọ́ lọ. Of life and purity of heart. Àjọ àwọn tó ń wàásù ìwà mímọ́ mímọ́ But ọkàn àti mímọ́ that ayé wọn. cannot change the standard and the condition for getting to heaven. Ṣùgbọ́n kò ṣeé ṣe kí èyí kó ṣe àyípadà àgbékà Ọlọ́run láti múni dé ọ̀run. The law, the commandment, the statute of Almighty God is not a children matter. Òfin Ọlọ́run kìí sọ̀rọ̀ awẹ́wà o. Holiness is the sure passport to heaven. No way. Ìwà mímọ́ ni ìwé ìrìnnà sí ọ̀run tó dájú. Righteousness is the visa to heaven. Ìwà òdodo ni ìwé ìrìnnà sí ọ̀run. It cannot be replaced or bought A ò lè ríra bẹ́ẹ̀ la ò lè ṣe àmúkúrò over rẹ̀. by anything. Tá lè fi gbélé omi Not tó ga even jùlọ. by the riches of this world. Kìí ṣe nípa ọrọ̀ ayé yìí gan. So that's one of the qualifications Ọ̀kan nínú àwọn àmúyẹ nìyẹn. of entering the kingdom of Almighty God. Dé ìjọba Ọlọ́run Let alágbára. me tell you one thing. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Holiness is a must. Ìwà mímọ́ dandan ni. Righteousness is a must. Òdodo dandan ni. Living a consistent life is a must. Gbígbé ìgbé ayé tó ṣe déédé pẹ̀lú Ọlọ́run dandan To ni. get to heaven, Láti lè dé ọ̀run. there is no two ways. Kò sí ọ̀nà mìíràn. But holiness, Ṣùgbọ́n ìwà mímọ́. follow peace with all men, Lílépa àlàáfíà pẹ̀lú ènìyàn And gbogbo holiness. àti ìwà mímọ́. without which no man Láì shall ṣe see the èyí kò Lord. sí ẹni tí yóò lè rí That is Ọlọ́run. what Hebrews chapter 12 verse 14 Ohun says. tí Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹ́ orí Why ìkejìlá ẹsẹ̀ are we kẹrìnlá sí sọ́dẹ̀. joking with our Kí eternity? ló dé tá à ń fi ayérayé wa ṣe awẹ́wà? Except we exhort implicit obedience to Ah. God's word. Àfi tá a bá ṣe àgbéga ìgbọràn àdékùnkùndé sí ọ̀rọ̀ About Ọlọ́run prosperity. ju ìṣerere ayé yìí lọ. About prosperity, Ju we ọ̀rọ̀ ayé can yìí lọ. never get to heaven. A ò lè dọ́run o. We can never get to A ò heaven lè dé ọ̀run. until we exhort holiness, Ó dìgbà tí a bá ṣe àgbéga ìwà mímọ́. righteousness, Òdodo purity of heart, mímọ́ àyà above prosperity. ju ìṣerere lọ. We can never be genuine children of A ò God lè jẹ́ ọmọ Ọlọ́run tó dájú. because all those things are perishable Sọ gbogbo something. àwọn nǹkan wọ̀nyí mú wa ń parun ni. Prosperity without holiness, righteousness will damn the soul. Ìṣerere láìsí ìwà mímọ́ ègbé fún ọkàn ni. Let me come again. Ẹ̀jẹ̀ tuntun sọ. Holiness, Ìwà mímọ́. holiness, Ìwà mímọ́. prosperity Ìṣerere. without holiness and righteousness and purity of Àní heart ìṣerere láìsí ìwà mímọ́ àti mímọ́ will ọkàn. damn your soul. Láìlẹ̀ yóò mú ọkàn yẹn ṣègbé ni. Let me tell you another one now. Ẹ̀jẹ̀ sọ mi fún. But what shall it profit a man Ṣùgbọ́n kí wá ní èrè kí ni ìbàjẹ́ if fún he shall ènìyàn? gain the whole world Ọ̀rọ̀ ajẹ́rè gbogbo ayé. and lose his own Ó soul? sì sọ ọkàn Or rẹ̀. what shall a man give Àbí kí ni ènìyàn yóò fi In ṣe exchange àìrọ́ ìṣípòpadà for ọkàn his rẹ̀ soul? fún ọkàn rẹ̀? Mark chapter 8, 36 to 37 Wọ́n says wo so. orí
kẹjọ ẹsẹ̀ ìkẹrìndínlógójì àti ìkẹtàdínlógójì ló sọ I'm eléyìí. talking about the damnation now. Mo sọ nípa ìgbé àbí ìparun báyìí. It's very, very dangerous. Ó léwu o. Because if you lose your soul Olè today bá sọ ọkàn yín nù lónìí. and you are pursuing prosperity here and Tẹ́lẹ̀ there ìṣerere káàkiri ní without ìlú. holiness, Láìsí ìwà mímọ́. without purity of life, Láìsí mímọ́ àyà. without Láìsí righteousness, òdodo. without consistent holiness, Láìsí ìgbé ayé how mímọ́ tó will ṣe you déédéé. get to heaven? Báwo láì ṣe dé ọ̀run? Let me tell you this. Jẹ́ n sọ eléyìí. Our heavenly Father Bàbá wa ọ̀run. is a holy God. Ọlọ́run mímọ́ ni. He will never tolerate Bẹ́ẹ̀ kò sin. ní gba ẹ̀ṣẹ̀ láàyè. It is true Òdodo ni. that the Bible says God loves sinners. Bíbélì pé Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀. And who are those sinners? Àwọn ò ní ẹlẹ́ṣẹ̀. Those who repent from sin. Àwọn tí wọ́n ronúpìwàdà nínú ẹ̀ṣẹ̀ wọn. Those who forsake their sin. Àwọn tó kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀. Those who genuinely seek the Àwọn kingdom tí of wọ́n God. wá iyọ̀ tí wọ́n ń wá ìjọba Ọlọ́run Those nínú who live a holy life. tó ń gbé ìgbé ayé mímọ́. Those are the people that God loves. Àwọn tí Ọlọ́run fẹ́ràn rè wọ́n. Let me be frank with you, my Ẹ jẹ́ brothers kí n and sọ sisters. òótọ́ tó kanjú fún yín. Lord Jesus Christ and Satan, they can never cohabitate. Jésù Olúwa wa àti èṣù wọn ò lè gbé papọ̀. In Acts of Apostles chapter 3 verse 19, Níṣẹ́ àwọn àpọ́sẹ̀lẹ̀ orí say, ìkẹtẹ̀ repent ye Ó therefore ní nítorí náà ẹ ronúpìwàdà. and be converted, Kí ẹ̀ṣẹ̀ yé gbàdà. that your sins may be blotted out. Kí a lè bá nu ẹ̀ṣẹ̀ yín kúrò. When the time of refreshing Nígbà tí àkókò ìtura shall come yóò dé from the presence of the Almighty God. láti iwájú Olúwa. Let me tell you one thing Ẹ today. jẹ́ sọ nǹkan fún ilé ni. Call upon the Lord today, Ẹ pé Olúwa lónìí. and He will rain down His righteousness upon you. Yóò sì rọ òdodo rẹ̀ bí òjò sínú ayé. Finally now, Ní àkótán, prosperity, ìṣerere, prosperity breakthrough ìṣerere àlùyọ, without righteousness, láìsí òdodo, holiness and purity of ìwà heart mímọ́ is àti of the mímọ́ àyà. devil. Is of the devil. Èṣù ni o. The devil, because the blessing of God is with condition, Torí pé ìbùkún Ọlọ́run ó ní ìdí nínú. which God has covenanted with us. Ó ní àwọn àmúyẹ tí Ọlọ́run ti fi dá májẹ̀mú nínú. What God has covenanted with His people Ohun tí Ọlọ́run dá májẹ̀mú rẹ̀ pẹ̀lú àwọn is èèyàn what rẹ̀. many people are now crying. Ó ní tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé They káàkiri. were now breaking it down. Wọ́n wá ń wó palẹ̀. They fragment the blessing of God. Wọ́n ti pín, wọ́n ti ṣe ìgbéléwọ̀n And people ìwà mọ́ Ọlọ́run. were rejoicing. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń yọ̀. They were deceiving the gullible sense Wọ́n of ń people. tan àwọn ènìyàn jẹ. It is not a matter that you should prosper in this life. Kìí ṣe dandan pé kéèyàn ó ṣe láyé yìí. It is not a matter that you should build a house or have a car. Kìí ṣe dandan pé kéèyàn ó ní kọ́lé tàbí kó ní mọ́tò. But one thing I knew, Ṣùgbọ́n nǹkan ni mo mọ̀. you will give up the ghost one day. Ó dọ̀wọ́ ẹ̀mí rẹ lọ́wọ́ And if you should die now, tó bá kú ààyè. where are you going to spend your Níbo eternity? ló ti lo ayérayé rẹ? Is it eternity with God? Ṣé ní ayérayé pẹ̀lú Ọlọ́run ni? Or is it with eternity with the devil? Àbí ní ayérayé pẹ̀lú èṣù? It is you that will choose now. Ìwọ ló wà á yàn báyìí o. Finally now, Lákòótán. in Deuteronomy chapter 28 verse 1 to 14, Ní Deuteronomy orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkíní sí ìkẹtàlá rẹ̀. and it shall come to pass, Yóò sì ṣe if thou shalt hearken diligently unto the voice of the Lord God, bí ìwọ bá fi ara balẹ̀ gbọ́ ohùn Olúwa to Ọlọ́run rẹ. observe and to do all his commandments, Láti pa gbogbo òfin àti àṣẹ rẹ̀ which mọ́. I command thee this Tí day, mo bá fún yín lónìí. that the Lord thy God Pé Olúwa Ọlọ́run rẹ will set thee on high above all nations of the yóò earth. sì mú ọ̀gá ju gbogbo All orílẹ̀-èdè other ayé. blessings are there. Gbogbo àwọn ìbùkún yòókù wà ń bẹ̀. It even say it will overturn us, it will overtake us. Ó ní ìbùkún yẹn yóò lé wa yóò tún bá So wa when ní. you are going out, the blessing of God will follow Nígbà you. tó o bá ń jáde lọ ìbùkún Ọlọ́run When tẹ̀lé you ọ. are coming in, the Tó o blessing bá of ń bọ̀ God. ìbùkún Ọlọ́run ó tẹ̀lé ọ wọlé. Even your children to Àwọn all your ọmọ children, rẹ gan tẹ́ rí àwọn ọmọ rẹ. the blessing is unto them. Ìbùkún yẹn wà fún wọn. God has covenanted all this. Ọlọ́run ti bá a dá májẹ̀mú So pẹ̀lú why wa. are we fragmenting this Kí ló now? wá dé tí àwa ń gbìn sí wẹ́wẹ́ Why báyìí? are there people looking for Kí prosperity? ló dé tí Father? àwọn èèyàn wẹ̀ ṣeré I am káàkiri? not saying the prosperity is not good. Ní sọ pé kéèyàn ó là kó lu kò In dá o. fact, God rejoices in our breakthrough. Ọlọ́run inú Ọlọ́run gan dùn wípé ká ṣe But the rere. condition is there. Ṣùgbọ́n ó ní èrèdí The nínú. domination of prosperity without holiness is like fire. Ègbé tó ń bẹ nínú ọ̀rọ̀ láì sí ìwà mímọ́. You have ọ̀rọ̀ to àpáàdé. seek the kingdom of God first. O gbọ́dọ̀ kọ́wọ́ ìjọba Ọlọ́run náà. And then all these things
shall be added gbogbo unto you. àwọn nǹkan wọ̀nyí á wà àfikún fún ọ. Till Sunday evening around 4. títí ọjọ́ ìsinmi bí Let ọwọ́ me pray for àgọ́rẹ́ you. ẹ jẹ́ ká gbàdúrà. Our Heavenly Father, bàbá wa ọ̀run we have dispensed your message a ti rán ọ̀rọ̀ rẹ jáde and we pray that a sì gbàdúrà you will wípé allow this message ẹ gba ọ̀rọ̀ yìí láàyè to break your people down láti wú àwọn èèyàn so yín that balẹ̀ they will have change of kí wọ́n mind, lè ní ìyípadà ọkàn change of kí attitude, wọ́n ní ìyípadà ìṣe change wọn of kí character wọ́n ní ìyípadà in ìwà all wọn their ní lifetime gbogbo ọjọ́ ayé so wọn that they will serve kí you wọ́n lè bá a sìn in ọ́ a holy way. ní ọ̀nà mímọ́. Holy Father, Bàbá mímọ́. Holy Father, Bàbá mímọ́. Holy Bàbá Father, mímọ́. in the beginning was the word, ní ìpínlẹ̀ ìkọ́ṣe ní ọ̀rọ̀ rẹ̀ and without you, láì sí ẹ̀yin ọlọ́run without you, láì sí yín there is nothing kò exists. sí nǹkan kan tó lè wà. Father God Almighty, Bàbá wa that alágbára Holy Spirit ẹ̀mí mímọ́ that will make you to serve you tí ó mú diligently, kí a lè sìn yín that will nínú make you to serve you in a righteous yóò mú ká manner. lè sìn yín ní ọ̀nà òdodo Grant it unto your people this fún day. àwọn ènìyàn rẹ In the lónìí mighty name of Jesus. lórúkọ Jésù And the Kristi. Bible Bẹ́ẹ̀ni says sì wípé in Romans chapter 1 verse 20 ní Róòmù that God ẹsẹ̀ led them into ìkẹlẹ́gbọ̀n reprobate mind Ọlọ́run sì fún wọn sílẹ̀ to fún do ìyè what ríra is not right in láti His ṣe sight. ohun tí kò tọ́ lójú Every ara wọn spirit of reprobate gbogbo mind, ẹ̀mí ìyè ríra get it out of your life ó of the jáde people. kúrò nù ayé àwọn So that èèyàn we yín bless your holy bàbá name. àbùkún forúkọ As we mọ́ are going now, bí a ṣe lọ we báyìí commit your people into your a hand. fi àwọn èèyàn Let rẹ your ní presence ọwọ́ go with them, ìwà láàyè rẹ and ló they bá shall lọ not die. kó sì mọ́ kó We pray tonight. gbàdúrà lálẹ́ Sickness yìí will never be their àìsàn ò portion. ní jẹ́ ìpín wọn Coronavirus will never be their portion. coronavirus kò ní jẹ́ ìpín Because wọn they shall never go with kò sì coronavirus. ní bá corona And that you will bless them mightily. wọ́n ẹ sì bùkún wọn That nítorí you will bless your people ẹ ó bùkún àwọn ènìyàn yín in handsome manner. ní ọ̀nà tó yanu tó And sì that dára after they might have lived this bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà planet tí bá kú òun ayé we òṣìṣẹ́ and your yìí people, àwárí èèyàn so yín that we will inherit the kí kingdom a lè of bá God. àjogún So ìjọba that we Ọlọ́run will reign with you kí a from lè bá eternity to àbá eternity. yín jọba ní ayérayé ní Thank you ayérayé sincerely, Father, adúpẹ́ tọkàntọkàn because of this word, nítorí because ọ̀rọ̀ of your ayé message, nítorí ọ̀rọ̀ that you yín will be with us. Tẹ́ wà We pẹ̀lú wa. pray tonight Àgbàdúrà lálẹ́ that yìí. you will uphold pé ẹ ó dì wá mú and uplift us ẹ ó sì gbé wa ró to the end. títí di We òkú cover this prayer a fi with the blood of Jesus ẹ̀jẹ̀ Christ, Jésù bu and àdúrà we cover yìí your people a sì bu àwọn with èèyàn the yín blood of pẹ̀lú Jesus. ẹ̀jẹ̀ Jésù Evil shall Kristi never befall them. ibi kò ní bá wọn Thank you, Father. adúpẹ́ o bàbá Thank you, Lord Jesus. adúpẹ́ o Jésù Thank Kristi you, Holy Spirit. adúpẹ́ o ẹ̀mí Till mímọ́ Sunday títí again, ọjọ́ when we ìsinmi shall lẹ́ẹ̀kan meet. nígbà táwọn máa pàdé Glory be to your holy name. ògo ní forúkọ For ọmọ in yín Jesus' mighty name orí we pray. orúkọ Jésù la gbàdúrà.